bá dóde tí n bá ṣeré tí n bá dóde tí n bá ṣeré o oyè wọlé bàbá mi yóò bá mi wí nílé. Èjì rẹ̀ mo dóde lóde tòní o. Igbá ńlá ni mí bàbá gbọ́n mi kọ̀ọ̀kan ńlá ni mí bàbá odò kodò. Mo ní ṣe bẹ́ẹ̀ ti mọ̀ mí gẹ́gẹ́ bí ìṣe mi. Èjì rẹ̀ ọmọ tí ń sọ kìsà mo gbérédé. Ọ̀rọ̀ mi dorí ò dorí, ó dorí Àbẹ̀fẹ́ bàbá Àbẹ̀fẹ́. Abdulrasheed o ọmọ Lawali, Àbẹ̀fẹ́ lọmọ lọ́jọ́ bí tòní o. Àbẹ̀fẹ́ bàbá Àbẹ̀fẹ́, ọkọ olórí Àbẹ̀fẹ́ tó ń jẹ́ Táyélolú. Táyélolú Mọ́ríàmù. Abdulrasheed dá mi lóhùn ọmọ ń ké sí. Agbélébẹ̀ lọ́hùn l'Àbẹ̀fẹ́, asunkúnbẹ̀ lọ́hùn l'Àbẹ̀fẹ́. Ajífi kálámù dá wọn lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú o. Ajífi kùtánì dá wọn lẹ́kùn ọ̀tẹ̀. Àbẹ̀fẹ́ o, ó sọ ọdún yìí ó ṣe tẹ̀mí sí. Oyin mọdún tiẹ̀ nínú afárá o. Èkùkù mọ tiẹ̀ lárèrè. Bẹ́ẹ̀ òjòlá mọ tiẹ̀ lápá. Àbẹ̀fẹ́ ò ní lọ́jọ́ bí rẹ kò ní dọjọ́ ẹkún mọ́ ọ lọ́wọ́ o. Àbẹ̀fẹ́ bó bá ń tayọ̀ mọ́ jó lọ́nà Elédùmarè ọba ọmọ oníkú mọ́ ọ lọ́wọ́. Bàbá Àrífù Bílálì, ó sọ ọdún kí ó ṣe tẹ̀mí sí. Táyélolú ló ní mọ́ kí ọ, ó lóhùn mọ rírì rẹ Àbẹ̀fẹ́. Ó lésù òníyà yín láíláí lọ́lẹ̀ Elédùmarè ọba. Àbẹ̀fẹ́ o, ẹ̀dẹ̀mọ̀ kú àrógùn yàkàgbò. Ìwọ lọmọ ràgbàdo wọ̀lú, ọmọ ajẹ kúkúrú wọlé ẹ̀dẹ. Ọmọ olúgbọ́n àgbẹ̀ o, ọmọ ọba yamù. Ojú oró kò jẹ́ kẹ́nu ẹyẹlé lè tómi nílé ẹ̀dẹ. Ìlú ọ̀kẹ́rẹ́ òjómi ọba ó tòrò. Ọmọ ají lálá ọ̀sán, ọmọ ají fọjọ́ gbogbo dára bí ègbin. Ìwọ lọmọ alápótí ẹ̀mí tí ẹ̀mí. Àwọn bàbá yín torí ẹ̀wà ọ̀sọ̀ọ̀sọ̀ ó rán mọ́ lóru ní gbọ̀ngàn. Ó wá torí agbádá rán mọ́ lẹ́dẹ̀. Ó sọ ọdún yìí ó ṣe tẹ̀mí sí. Ọdọọdún là ń rórógbó. Àbẹ̀fẹ́ ọmọ Làwálì, ọdọọdún là ń ráwùsá. Ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ. Ó sọ ọdún yìí ó ṣe tẹ̀mí sí. Táyélolú ló ní mọ̀ kí ọ tó ń jẹ́ Mọ́ríàmù. Happy birthday to you.